nìyẹn. ṣé o ló jẹ kó ṣe kó jẹ kó lọ ni. The only advice tí mi máa fún yín oníkẹ́ bá tẹ̀ ṣe máa ṣètò wáta ìyàwó mi kiri. ẹ jọ̀ọ́ tó kàn ọmọ ìyá bá fẹ́ jágójá kò kan ayé at this point. kíkó ló ń pa mọ́ mi ọ̀rẹ́ mi. ogbe yín gbọ́dọ̀ wá fún olùgbé mọ́. ọjọ́ báyìí ní kí la máa ṣe òun la máa ṣe é. otherwise. mi ò ronú anywhere sí mo fẹ́ wá sí.